se soke gbogbo eyin te tin wo mi gba mi la mi la re mu wa pelu daddy mi ilu ibadan mu wa lowo bayi ni sisisi apete ni ilu ibadan daddy ejo e ba mi gadura fa won tun wa lowo sa alaafia fun yin o gbogbo eyin te n wa ti bi ta tin wo yoju te fi wo wa o le fo ami jesus e ma sha mi e de gba ile oju yin o ni ri bi o ami jesus ilekun alu ma si sile fun yin ami jesus mo ba koko ipe yin si bi ikore wa o tokan tokan lo fi pe baba wa eni owo olùṣọ́àgùn àgbà ní celestia emmanuel mobi iná friday ọ̀ṣọ́fà àti gbogbo àwọn àgbààgbà jàǹkànjàǹkàn tí ọlọ́run fàṣẹ sílẹ̀nu wọn máa wá pàdé yín bẹ́ẹ̀ wọ́n súre fún yín orí yín ò dẹ̀ ní kọ àdúrà yóò dára fún yín má máa retí yín o ẹ ṣeun dúpẹ́. òun lẹ ti gbọ́ yẹn ìkórè ní ìparí oṣù yìí àfàsìkò yìí pé yín ní sunday i think on the 30th ló bọ́ sí on the 30th lọ́jọ́ sunday ẹjọ́ ẹ wá níbi gbogbo ayé gbà ibi tẹ máa sùn wà nǹkan tẹ máa jẹ tẹ máa mú. ẹ bá ń bọ̀ ẹ mú nǹkan bò mú ya ní gbogbo yòókù ẹ fílẹ̀ fún wa ẹ jẹ ẹ mú ẹ dẹ̀ tó dìbò ní ẹ dẹ̀ lápò. thank you ẹ ṣe.